kábíyèsí olódùmarè. Ìbà eléjù. Ọba lánàá ọba lónìí. Tó ní gbogbo. Ọba títí ayérayé. Àtẹ̀rẹ̀. Ọlọ́run ọba mi lọ́ba tá a pèpè tá a lè pè tán. Àwọn ọmọ. Ó ńlá kèkèké tá a lè kì tán. Mojúbà. Ọba tó ń gbénú ògo sọlá. Mojúbà rẹ̀. Ó ń gbénú ògo ṣògo. Ọlọ́run àgbáyé ìwọ ni ọba. Mojúbà rẹ̀. Ọlọ́run ọba mi ti ń dára tó wù. Kò sẹ́lòmí. Lákòókò tó wù. Ìwọ ni ọba. Nígbà tó wù. Ìbà eléjù. Ọlọ́run ọba mi ìwọ nìbá tán sí. Ògo. Èmi a máa ní ọjọ́ tí n bá rí téwé kò bá mì mọ́. Àwọn ọmọ. Ọjọ́ náà ni wọn ò ní lè fọpẹ́ fọ́lọ́run ọba mi mọ́. Mojúbà. Àmọ́ wọn gbàgbà tí mo bá ti ń rí Ìbà. téwé mì lọ́tún tó mì sósì. Ọba tó ní gbogbo ayé. Ara àpẹẹrẹ ntọ́lọ́run fi ń jọ́lọ̀ náà nù. Láti bẹ́ẹ̀ lórí ìtẹ́ títí láéláé. Ọlọ́run ọba mi tó bíra rẹ̀ tó sọra rẹ̀ lórúkọ. Ìbọ̀lá fún ọ. Ó là wá má rídìí. Ìyá mi. Àwa a lè rídìí rẹ̀. Mo yí tòsí. Mo bá rúbúrúbú. Ọkàn mi bá búbú wájú àmórí ìjókòó mo wà. Wọ́n lé jùlọ ẹni ayérayé. Ọba tó ń bẹ kí gbogbo ayé tó máa bẹ. Ìwọ ló sì. Ọba tí ó sì máa wà nígbà tí ò ní sìn kankan mọ́. Kò sí. Ọba tí gbogbo alágbára yóò padà kọ́wọ́ pọ̀nyìn rojọ́ wájú ẹ̀ níjọ́ ọ̀tẹ̀ ìdájọ́. Yọ́mọ sìn ọ́ látọ̀gùn ẹ̀mí mi. Ẹni náà, ọba náà, olùwòsàn aláàánú. Ọlọ́run ọba mi láláàánú tó ń fàánú gba gbogbo wa. Tí èmi à ń bọlá fún. Sóòrè rírí jẹ ni ká sọ ni. Júbà. Àbórè rírí mu ni ká máa wí. Sóòrè àlàáfíà. Wà nínú mi júbà. Olúwa ọlọ́run alá. Bàbá màmá bùrọ̀dá sísítà tẹ̀ ń gbọ́ mi. Ìbà elé. Ipò yòówù tó yù kó lè wá. Tó ní gbogbo ògo. Ọpẹ́ ni kó o tún máa fi kó o máa fún Ọlọ́run ọba mi. Ọlọ́run. Torí ibi tí wọ́n wà tó tún ti ń nàgà wo bò mí. Ojúbà. Ibẹ̀ làwọn kan ń sáré pé káwọn tiẹ̀ dépele tó wà hàn. Lórúkọ Ọlọ́run ọba mi mo fi ń kí yín káàbọ̀ sórí ètò. Tí ò lè pa gbọ̀ngà láéláé. Wọ́n léwúrẹ́ tí ò kágò dandan yóò dẹran àmúso. Àti ó sì máa. Àgùntàn tó wọlé tí ò kágò yóò dẹran àmúbọ̀rìṣà. Ó máa fi ìbùkún. Adé òkòkò tó wọlé ń jò ó ní wọ́n ní àgò ló padà wá dádì ẹ̀ náà gbẹ̀yìn. Lẹ òye òpin gbogbo ọlá. Ọlọ́run ọba mi mo júbà fún ọ. Ṣẹ̀rẹ̀ ni ó mọ ìyàn à ń pè ọ́. Torí erin júbà fólógbó ló fi dọ̀rí olóògbó. Aláàánú. Ẹ̀fọn júbà fọ́dàn ló fi dọ̀rí olóòdàn. Ó tún Èkó ló júbà fún lẹ́ńjò ní ilẹ̀ lanu fún ni. mi lájẹ́. Ọlọ́run ọba mi mo tún ti júbà fún. Ẹ náà ni gbogbo Wọ́n á gbẹnu mi sọ̀rọ̀ ń déédéé àkókò. wa. Gbogbo ayé lè mọ̀ pé lóòótọ́ òfìsí ọ̀rọ̀ sísọ òfin rán mi. Sàn aláàánú. Ìbà aládéládé ìbà lóyè lóyè. Àti èmi. Ìbà gbogbo èèyàn tọ̀kù lóòló. Gbogbo iṣẹ́ rẹ̀ àti èmi. Ìbà gbogbo ẹ̀yin àfáà. Àjímútátìbí òfìbọ́lọ̀ bá mi sọ̀rọ̀. Ọ̀rí wọn bọ̀ Wọ́n á ní kó wọlé ànábì Muhammad sallallahu alaihi wasallam. lọ́hùn lágbàá. Gbogbo ohun tí wọ́n bá sì ń tọrọ báyìí lọ́lọ́run bá mi fi ń lé àn lọ́wọ́. Ìwọ Mo fi gbà fẹ́yìn náà o. ọlọ́lá tó pọ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà wòlíì. Kò sédè náà. Ẹ̀yin tọ́lọ̀ bá mi pè ní sàn-án-sàn. Ọ̀rẹ́ kì í búyọ̀ lọ àbọ̀lá. Ẹ̀yin tànà ìtìn tó ń jó lórí yín fáìfáì. Fún ọ̀sán náà bọ́lá fún ọ. Yàtọ̀ sẹ́yìn tẹ́ ẹ pera yín gbà tó tẹ́ ẹ kàn rí mísíkọ́ Ọlọ́run ni o. Ìjọba ló wà rìrì fún orúkọ rẹ̀. Bọ́lá fún ọ. Ìbà apá kan àwọn ìṣẹ̀ǹbáyé. Tí èmi. Àwọn awo ńlá tí wọ́n oúnjẹ fáwọn ẹgbẹ́ wọn. Mo kí gbogbo yín o. Ẹ tún káàbọ̀ sórí ètò yín ètò wa ìgbésí ayé ẹ̀dá. Orúkọ tèmi ò yí padà. Ọ̀rẹ́ yín àbúrò yín náà ni. Olólùfẹ́ yín pàtàkì. Moshood Ibrahim ló kọ mi. Unique presenter láyé mọ̀ mí sí. Ìbọn ọlọ́wọ́ bọ́tìn mi ti ń bá mi gbé òkè gbèsèbè tó dáa. Ọ̀rọ̀ àgbà bí. Mr. Ọlá lágbára Ọlọ́run ní ránà mú. Àjẹ́ lọ́jọ́. Isi ibi èrè báyìí ilẹ̀ ṣiṣẹ́ ọ̀nà dé. Ẹ̀jẹ̀ ń ta kọ́sọ́ sábàlá alákọ̀ọ́kọ́ lórí ètò. Abala tí mo pè ní òwe tòní. Owó ètò ní ẹ̀jẹ̀ mú wa ní Belenja. Ẹ̀jẹ̀ mú wa ní Mọ́ńbé. Kí nǹkan mọ́fà abala yìí dùn wá náà ni.
ẹ mọ̀ pé Yorùbá ló ní ká sọ̀rọ̀ káfa kò mú òkun ọ̀rọ̀ náà yọ tí Yorùbá bá sọ̀rọ̀ wọ́n fi máa pè ní sákìyèsí ni tí Yorùbá bá sọ̀rọ̀ wọ́n fi máa ń gbani nímọ̀ràn ẹni bá wá lára jọ̀hún ògbọ́n ó ń tàn tí bọ́n bàbá rẹ̀ tó ti lọ ni tí Yorùbá bá bọ̀ tí wọ́n bá ní òjò ò ní rọ̀rọ̀ ọ̀rọ̀ kó má dá ìgbà tójò bá rọ̀ lágbé mi torí ọjọ́ kan ọ̀dá agbọ́rọ́nù tò nínú ọ̀rọ̀ àgbà tó tún ti balẹ̀ lónìí nù owó ètò ní tún ti lalẹ̀ hù lónìí nù òjò ò ní rọ̀rọ̀ ọ̀rọ̀ kó má dá gbogbo wa náà la mọ̀ pójò àsìkò ní gbogbo nǹkan lásìkò òjò bá dé tójò bá rọ̀ fún gbogbo odidi ọjọ́ kan ti ṣe wákàtí méjìlélógún gbogbo ayé ni ó mọ̀ pé omi bọ́ àmọ́ kò sí bójò tí wàá fẹ́ rọ̀rọ̀ rọ̀ dandan yóò tiẹ̀ wá dání àmọ́ gbà tójò bá rọ̀ ńlá gbé ni ẹni tó lákètè yóò gbé ta ẹni tó ní ké ńlá yóò gbé ta gbogbo nta bá ní tó ṣe gbé omi gbogbo ẹ̀ lágbé ta lásìkò tójò bá ń rọ̀ yìí kí ló mú a máa kó gbogbo nta níta fi ń gbé mi torí ọjọ́ kan ọ̀dá ni torí pé ọ̀dá padà ń bọ̀ àsìkò òjò lọ tásìkò ẹ̀rùn ó dé ẹni ṣèkà tó múra mo kàn ní ìyànnà náà rẹ̀ àti ìka ìkan ò nígbà. ẹ jẹ́ ń tún fún akólébá yìí àdílẹ̀dílẹ̀ ìyàn ò fẹ́ ní fọ̀rọ̀ bí òṣò orí ẹni. Yorùbá bá ní òjò ní rọ̀rọ̀ ọ̀rọ̀ kó mọ̀ dá ìgbà tó jò bá rọ̀ lágbè torí ọjọ́ kan ọ̀dá olókoòwò ni wọ́n ní yálà òṣìṣẹ́ ìjọba ni wọ́n ní àmọ́ Ọlọ́run bá mi dárí ajé jíjọ sí ọlọ́dọ̀ ẹ̀dá tóró ìwọ́ra jíjẹ ọlá kejì ó pẹ́ títí o. ìwọ́rí nǹkan rí jájẹ yàtọ̀ sí pákó ẹ má má ìwọ̀ ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá ò lè bá wọn dásà mú kíẹ̀kíẹ̀ sọdá. ojú ti ń rọ̀ lọ́wọ́ náà kó o bá wá márìsìkì tí ń bẹ lọ́dọ̀ rẹ kó o fi gbé mi lẹ̀ kó o fi sàwọn nǹkan pàtàkì àwọn nǹkan kànrìnkànrìn àwọn nǹkan tó ṣe é wá dé bá bọ́yọ̀ ọ̀dọ́ tiẹ̀ níwọ ni àwọn nǹkan tó jẹ́ pé ńgbà tápára agbára bá kún ọ tó o lè lọ sókè tó o lè lọ sódò tó o lè lọ síwá tó o lè lọ sẹ́yìn bíi ti tẹ́lẹ̀ mọ́ àwọn nǹkan yìí ló padà wá mọ́ dé bá ìgbà tó jò ń rọ̀ ìwọ ti gbé mi lẹ́nu torí ọjọ́ kan ọ̀dá torí ìgbà tí ò ní ságbára mọ́ àwọn nǹkan tó ti wá sílẹ̀ àwọn àṣílẹ̀ ló padà wá mọ́ bá ọ̀rọ̀ yìí kẹ̀yìn òbí gbọ̀ngbọ̀ngbọ̀n ọmọ tẹ́ ẹ bí lẹ̀ òjò tó ń rọ̀ lóun náà tí ẹ bá lè gbìyànjú lórí ẹ̀ ẹ fún lẹ́kọ̀ọ́ tó yè kooro torí gbà tágbára bá kún yín tí ẹ bá ti gbìyànjú láti rán mọ́ ń lọ síbi tó dáa tọmọ yìí kẹ́kọ̀ọ́ tó gboyè tọ́nà ọba mi sì fi iṣẹ́ tó dáa ẹsẹ̀ alálùbáríkà tó fi jíǹkí ọmọ náà ni ó padà wàá mọ jẹ́ ẹni tí ó wàá mọ tẹ́ mọ dé bá gbogbo ibi tẹ́ ẹ lè lọ mọ́ gbogbo ibi tẹ́yìn gan ò lérò pé ẹ lè dé ilé ayé ọmọ yìí ni ó padà mọ mú yín débẹ̀ ẹ̀yin ti gbé mi lẹ̀ nígbà tó jò ń rọ̀nù torí ọjọ́ kan ọ̀dá tí ò ní ságbára tí ò ní sí okun láti lọ síwá lọ sẹ́yìn mọ́ ni ẹ wò lábára òwe tòní oníjù bá ń lọ níbi lè ń jà ẹ jẹ́ kí gbogbo owó gbọ́ ká mú lò ẹ jẹ́ kí gbogbo owó ká fi ṣègbésí ayé wa ẹ jẹ́ ká gbòwe tòní ká gbọ́ bó ṣe lọ ẹ jẹ́ ká fi ṣèṣirò ayé wa torí òjò ò ní rọ̀rọ̀ ọ̀rọ̀ kó mọ̀ dá ìgbà tó jò bá rọ̀ lágbè mi torí ọjọ́ kan ọ̀dá gbogbo ohun tá a bá ń ṣe ẹ jẹ́ ká mọ̀ lájẹsẹ́kù ẹ má jẹ́ ajá lájẹ tán ẹ má jẹ́ ajẹ má jẹ́ wàrà má kú wàrà èsìsìn ò tó ń kú sójú ọtí ẹ má
jẹ́ á sọ pé gbogbo bá a ṣe rí yóò mọ̀ tún mọ̀ wá bẹ̀ ìgbò lọ bí òréré ẹ̀jẹ̀ agbèmílẹ̀ torí ọjọ́ kan ọ̀dá ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ ń takọ́sọ́ sábẹ́ ẹlẹ́ẹ̀kejì. bẹ́ẹ̀ ò fẹ́ ẹ̀yin ọ̀dàlẹ̀ Olúwa ni ó ṣe ẹ̀yin abanijẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ketekete ẹ máa bá mi láìkẹ́ ẹ máa lọ́ọ̀fù ẹ máa ṣẹ́ rẹ̀ káàkiri ẹ̀yin abanijẹ́. ní ìkànnì Cream Radiant TV náà ni ẹ̀yin sá ti wà láwárí láyà lórí Facebook ni ìyẹn ìkànnì ti ìbánidọ́rẹ̀ẹ́ ẹ̀yin sá ti wà Cream Radiant TV bá jẹ́ ti YouTube ẹ sá ti subscribe ẹ máa wò mí ketekete live and direct ni àti gbogbo ọlọ́kan ọ̀jọ̀kan ètò tí ń jáde lórí ìkànnì ẹ máa pín káàkiri. Abẹ́lẹ́ ẹlẹ́ẹ̀kejì mo pè ní agogo ìmọ̀ràn àbí kí n pè ní ọ̀rọ̀ sítí. Sítí tó ní ó tó ti fẹ́ balẹ̀ kọ́lọ́gbọ́n àánú rẹ̀ kó mú kó fi sọgbọ́n kó lóye ọmọ kó mú kó fi sòye èmi àmọ́ onímọ̀ wò pọ̀dọ́mọdékùnrin ní ọ̀dọ́mọdé kékeré ní bọ̀ sọ̀rọ̀ mọ̀ wò pé ìwé mélòó ló kà mọ̀ wò pé ìrírí mélòó ló ti rí inú ayé pẹ̀lọ́jú orí rẹ̀ èmi àmọ́ ní ọ̀rọ̀ tí ń bá sọ láàkà inú rẹ̀ ni kó o fi sòdiwọ̀n ayé rẹ̀. Inter-reformers àtúntìdé. ọ̀rọ̀ mọ̀ràn tòní. ìmọ̀lẹ̀ dé o òkùnkùn pàràdà. Inter-reformers àtúntìdé bí a ti ń dé. ìmọ̀lẹ̀ dé o òkùnkùn pàràdà. ìmọ̀ràn tòní tún ti dé ó ní mo pè ní ọ̀run o àfojúdi. ọ̀run lẹja ti wá sáyé. ọ̀rọ̀ Yorùbá tún jinlẹ̀ ní. ọ̀run lẹja. àwọn làákà èèyàn ó ti máa wò pàbàlà bó mo fẹ́ gbà wá. àfojúdi. gbogbo ẹ̀dá pátápátá lọ̀rọ̀ yìí kan ìbáàjẹ́ ọmọdé ni. ọ̀run o ìbáàjẹ́ àgbàlagbà ni. ọ̀run lẹja ti wá. ìbáàjọ́ ọ̀gá. èso. ìbáàjọ́ ọmọọṣẹ́. ọ̀run lẹja ti wá. lára àwọn nǹkan tó ń fàṣòro sígbésí ayé ẹ̀dá ẹlòmíì nù. ìwà àfojúdi. kádà ìwọ ọ̀gá. kò sẹ́ni tó lè yí padà. Ọlọ́run bá mi ló kúkú gbé ọ sípò. Ọlọ́run bá mi ló fi ọ ṣàṣáájú. sẹ́ni tó lè yí padà. Ọlọ́run bá mi ló fi ọ ṣàdarí lórí àwọn yòókù. àmọ́ ó fi wà ìbìkítà. ó fi wà àfojúdi. òjò rọ̀. ìwọ náà wo bí ilé iṣẹ́ ṣe rí mọ́ ọ lọ́wọ́. èpè. gbogbo àwọn kéékèèké tó ń mú mọ̀ràn wá. gbogbo wọn tí ń gbọ́ ọdún inú wọn kalẹ̀. àmọ́ gbogbo àbá gbogbo ìmọ̀ràn tí wọ́n ń gbélé ọ lọ́wọ́. bó o ṣe ń fọwọ́ tí ọ̀tún gbọ́ ilé ń fèsì gbà padà. ìlú mi ò kẹ̀rẹ̀ rí mo yege mo dún. ó ti ṣàfojúdi. ìlú tẹ̀tẹ̀ lọ sórí òkè Olúmọ. ó lè jẹ́ pé ẹni tó ń jẹ́ gẹ̀ẹ́tì máa ń lé iṣẹ́ rẹ̀. mo yege mo dúpẹ́. ó lè jẹ́ tí ń gbálẹ̀ ẹnu ilé iṣẹ́ rẹ̀. lọ́lọ́run bá mi ó lò gẹ́gẹ́ bí áńgẹ́lì gẹ́gẹ́ bí màláíkà tí ó kàn mú mọ̀ràn kékeré wá báyìí. òun pẹ̀tẹ́lẹ̀ ibẹ̀ la gbé bí mi sí. àbò tiẹ̀ ti gbàgbé ọ̀rọ̀ Yorùbá ni. báwo ilẹ̀ òmìnira. ṣé nínú wèrè inú àṣìírí ni ọ̀rọ̀ ọlọ́gbọ́n ti jáde. ó wò pé gbogbo ọ̀rọ̀ tí ń jáde. ibẹ̀ la gbé bí. ó yẹ ń tó tiẹ̀ fojú di ní. la gbé tọ́ mi dàgbà o. ó yẹ ń tó tiẹ̀ fojú ẹ̀gbin wò ní. máa yọ̀ máa yọ̀. ó kàn sọ̀rọ̀ kan fún ọ. lórí Olú. àmọ́ ìwà àfojúdi tí wọ́n ní. máa yọ̀ máa yọ̀ o. ìwà ìlákàkún.
máyọ̀ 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 kí ló sì fi ń ṣera rẹ. Olúmọ máyọ̀ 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 o lórí Olúmọ. ìwọ ọ̀dọ́mọdébìnrin ọ̀rọ̀ ìkànwọ́ náà gbẹ̀ngbẹ̀ngbẹ̀n. tá a bá tiẹ̀ ní àkọ́ ọdún tó ti délé ọkọ kò tí ì lòjọ́ ọdún 4 lọ. ìwọ náà wá àwọn ìṣòro tó ń kojú. ọwọ́ alógun ìdílé ní àbò ológun ilé ọkọ. àmọ́ ìwà àfojúdi rẹ ní ń kó bọ̀. àwọn tó yẹ kó o mọ̀ sábẹ́rẹ́ fún. àwọn tó yẹ kó o mọ̀ fún ní kó o mọ̀ gbàmọ̀ràn látọ̀dọ̀ wọn. ó ti fàfojúdi ó ti fi lé àjìnà. pẹ̀lú ìwà àbìkítà ìwà ìláfojúdi rẹ òbí tó sọlé ayé rẹ rí. àwa láwọn mọ̀lẹ́bí ò fẹ́ràn rẹ ní àwọn mọ̀lẹ́bí ọkọ. ìwọ ni ó tún wà rẹ wò. gbogbo wa lọ̀rọ̀ eré kọ̀kẹ́ kankan. ọ̀gá ilé iṣẹ́. ta ìlú Ẹ̀gbá. gbogbo àwọn ọmọ iṣẹ́ tó ń bẹ lábẹ́ rẹ̀. wọ́n gbé ẹlẹ́kẹ̀ ọkàn mi bí ìlú. èyí tó tiẹ̀ ń wò gẹ́gẹ́ bí dẹ̀dẹ̀rẹ̀. náà tún dá ṣubú. mo pé kò tiẹ̀ jámọ̀ kankan. máyọ̀ lórúkọ. àtòrí ìkànsì kan lọ́nà bá mi. oníṣàbí. máyọ̀ máyọ̀. bóyá torí tiẹ̀ lọ́nà bá mi sì ń jẹ́ kí ilé iṣẹ́ rí ó gbòòrò. máyọ̀ máyọ̀ o. àmọ́ ó ti fìwà ìfojúdi. máyọ̀ ó ti fìwà ìbìkítà. lórí Olúmọ. máyọ̀ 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 o lórí Olúmọ. ó ti fi láńgẹ́lì rẹ̀ ságbẹ́ kan. wọ́n fẹ́ kí gbogbo owó ronú sọ̀rọ̀ yìí lágbọ̀n ibi tá a bá wà. èmi ò máyọ̀ lórí Olúmọ. èmi ò ṣògo yìí lọ́kàn mi pé ìlú olókìkí o lọ́mọ Ẹ̀gbá. tó bá fún ọ nímọ̀ràn. máyọ̀ máyọ̀ o lórí Olúmọ. ìwọ ló wá yiri ẹ̀wò sọ́tún sósì. máyọ̀ o lórí. ìmọ̀ràn tí wọ́n fún mi. máyọ̀ máyọ̀. tó lè mú èrò tẹ̀síwájú bálé ayé mi. máyọ̀ máyọ̀. àbí fàsẹ́yìn ló máa mú bá mi. Olúmọ. ìwọ náà tún fọ̀rọ̀ lọ àwọn tó jù ọ lọ nídìí iṣẹ́ tó yàn láàyò. àwọn tí wọ́n ti ní ìrírí tí wọ́n ti ní ìrírí nínú iṣẹ́ náà. àwọn tí wọ́n ti mú kí ọ̀là jù ọ lọ. ìwọ náà bá takọ́sọ́ tó takọ́sọ́. dandan ìwọ náà padà jẹ́ kí ìgbésí ayé rẹ Ọlọ́run bá mi ò tún fa mí sí jù bẹ́ẹ̀ lọ. àmọ́ ìwà àfojúdi mo rẹ̀ ọ́ ni mo sì ń bọ̀ bí ọ ní wákàtí ọ̀wọ́ rẹ̀ lọ mú kùnú ìgbésí ayé rẹ. olórí rẹ ń bẹ ń tòsí rẹ. áńgẹ́lì tọ́lọ́run bá mi ránṣẹ́ ọ oníkúkú ń bọ́ rìn káàkiri gbogbo wákàtí. báwo ẹ ṣe gbẹdú. àmọ́ sọ ti máa fi wà àfojúdi rẹ lé jìnnà. tó ti máa fi wà ìlákàkún rẹ kó o fi máa kó bára rẹ. báwo ẹ ṣe gbẹdú. ojoojúmọ́ ló ń lórí òkè. irọ́. òun fáwọn àwọn pásítọ̀ rẹ òun fún wọn ní gbódídí sán. tó ń ṣe ike. gbogbo bí wọ́n ṣe ń gbààwẹ̀ tí wọ́n ń gbàdúrà lórí ayé rẹ. ike lẹ́lẹ́ tó ń ṣe. àsẹ̀yìnwá àsẹ̀yìnwá. náà ni wọ́n ń pa. ìwà ìfojúdi rẹ náà ló tún ń dàgbà àdúrà rẹ nu. ike lẹ́lẹ́ tó ń ṣe. bó o ṣe ń lọ ilé àfáà tó ń lọ ilé ìlèmọ́mù. ike lẹ́lẹ́ tó ń pa. ṣé ń fún ọ lómi àdúrà tí ń bọ̀ ọ́ ṣàdúrà lọ́sàn-án àtòru. tó ń ṣe ike. irọ́. jẹ́wọ́ àfojúdi kan ló fi ń dàdúrà rẹ nù náà. ike lẹ́lẹ́. mo ní kí n pè wá sákèsí. ibi tẹ́nìkọ̀ọ̀kan wa tá a bá ti ń síwà tí ìwà àfojúdi tó ti ń kó bá wa ẹ̀yà jẹ́ àṣàtúnṣe rẹ̀ ni. ìròyìn pọ́lọ́n bá mi tó dá wa ó ti dẹnu bùnbù gbogbo làkàkà ìlà sódò láti jẹ́ kí ìgbésí ayé wọ́ ládùn kó lóyin. pọ́lọ́n bá mi ti ṣe pẹ̀lú lànà àmọ́ àwọn nǹkan kankan la fi ń túnlé ayé wa ṣe. kò tiẹ̀ ti gbàgbé ọ̀rọ̀ Yorùbá wọn láyé ò lè pa kádàrá dà ṣùgbọ́n wọn kàn lè fọwọ́ aago èèyàn sẹ́yìn ni. kádàrá tó o ṣe ń lọ sọ́tún tí wọ́n ń sọ fún ọ pé ọmọ ológo ni ọ́ tí wọ́n rìnà sí ọ lọ́tún pé nǹkan rí níwájú rẹ̀ àmọ́ sì ṣàfojúdi nìwọ gan fi ń fara rẹ̀ sẹ́yìn. nísàlẹ̀ ẹ̀kọ́ ẹni rẹ ni. ẹ wo ọ̀rọ̀ yìí mo fẹ́ kí gbogbo owó gbé sí làákàyè mo fẹ́ kí gbogbo owó rò ó sọ̀tún kàrò ó sósì. ìsàlẹ̀ ẹ̀kọ́ ẹ. ká fi ṣe òdiwọ̀n ìgbésí ayé wa. ìnádùn ìsàlẹ̀ ẹ̀kọ́ ẹ. ìsàlẹ̀ ẹ̀kọ́ ẹ.
ìsàlẹ̀ Èkó. ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ ń takọ́sọ́ sálábalẹ̀ ẹlẹ́ẹ̀kẹta tí mo pè ní ìgbésí ayé ẹ̀dá gangan nísàn-án. ilé ayé àìyé. ilé ayé tí ò yẹ nìkankan. fọ́nà ọba mi àláwùrà bí ọba adáni. ilé ayé yìí fẹ́lẹ́ o. ọba adáni ṣe ni. láyé gbà o. fọ́nà ọba mi tó mọ̀ wá tó mọ̀ wá. ìró fẹ́lẹ́ o. tó sì dá wa sílé ayé tó mọ̀ tá a fẹ́ dà. inú ẹni abínibí ń dání. ilé ayé tó fẹ́lẹ́ jàbẹ́ lọ. ilé ayé ìró fẹ́lẹ́ o. fẹ́lẹ́fẹ́lẹ́ láyé. ilé ayé yìí fẹ́lẹ́ o. ẹ wò ó. fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà. lábala ìgbésí ayé ẹ̀dá tòní. ìró fẹ́lẹ́. ọ̀rọ̀ arákùnrin kan mo fẹ́ mú wá bá yín. fẹ́lẹ́ láyé. gbogbo wa ká fi sọ̀díwọ̀n ayé wa. èyí fẹ́lẹ́ o. ká fi tarákùnrin yìí kẹ́kọ̀ọ́. fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà. ká fi kọ́gbọ́n. ilé ayé ìró fẹ́lẹ́ o. bó bá ń pa bó bá ń kú lẹ́sẹ̀. arákùnrin àmọ́ jẹ́ Túnjí. ọmọ aráyé o. ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ ni. ayé lè ọmọ ádámọ̀ burú jù. níbo ló fàyè rẹ̀ sí o. kúkú láǹfààní àti lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. ẹ ti rí ṣe bọ́. ó takọ́sọ́ bọ́ sí iléèwé girama. ti rántí ẹ̀yìn ọ̀la. ayé o bẹ́lẹ̀ láyé gbà o. bẹ́lẹ̀ láyé ilé ayé ìró fẹ́lẹ́ o. bẹ́lẹ̀ bẹ́lẹ̀ láyé nígbà tó parí ilé ẹ̀kọ́ girama. fẹ́lẹ́ o. bẹ́lẹ̀ bẹ́lẹ̀ láyé gbà o. apá kan àwọn òbí rẹ̀. ilé ayé ìró fẹ́lẹ́ o. ó bá takọ́sọ́. bẹ́lẹ̀ bẹ́lẹ̀ láyé. ó lọ ń kọ́ṣẹ́. ilé ayé yìí fẹ́lẹ́. ẹbí mi pèsè ẹ̀gbin ló kọ́. fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà o. ilé ayé yìí ó fẹ́lẹ́ o. iṣẹ́ àwọn tó ń ta pákó. lárákùnrin Túnjí kọ́. ilé ogun nílé. kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. ilé ayé. ọdún kìíní àlọ́. àmọ́wọ́. ọdún kejì àlọ́. ẹni fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà. Túnjí máa ń lọ bí ọdún méje lẹ́nu ọ̀sẹ̀ yìí. àǹtọ̀ nípa ẹni abínibí ń dání. ó sì jọmọ tó ní farabalẹ̀. ẹ rọra. ó fojú síṣẹ́ náà. a máa mú lọ sọ́run. ẹ jẹ́ ká rọra jayé. nígbà tó fi ń tó bí ọdún márùn-ún. ẹ jẹ́ ká rọra láyé. iṣẹ́ yìí ti ń yé Túnjí dáadáa. ayé ilé. ọ̀gá rẹ̀ gan-an máa rán lọ sí ìdálẹ̀. fẹ́lẹ́fẹ́lẹ́ láyé. yóò lọ ra pákó wá fọ̀gá rẹ̀. ayé yìí ó fẹ́lẹ́ o. nígbà ó tó bí ọdún kẹfà. ayé ọdún Túnjí gan ti mọlẹ̀ dáadáa. fẹ́lẹ́ o. fẹ́lẹ́fẹ́lẹ́ láyé. ọ̀gá rẹ̀ gan mú gẹ́gẹ́ bí ọmọ ni. ayé yìí ó fẹ́lẹ́ o. ọ̀gá Túnjí fẹ́ràn rẹ̀. èyí kúkú ṣe pé Túnjí nìkan ní ń bẹ lọ́dọ̀ ọ̀gá rẹ̀. ìyẹn gẹ́gẹ́ bí ọmọ sẹ́ni o. ẹni tàbá kà ní ẹni èjì. ata ló fi. wọ́n ń lọ bíi mẹ́fà lọ́dọ̀ ọ̀gá rẹ̀. ni a ní kó kíni lẹ́yìn. àmọ́ Túnjí lọ̀gá rẹ̀ fẹ́ràn jù. kú ló fi sọ́wọ́. torí ìwà ọmọlúàbí Túnjí máa ń mú ṣe. tí ó ó rí Túnjí gẹ́gẹ́ bí ọmọlúàbí. fún ni. ọmọ tí wọ́n kọ́. kọ́ gàgàrà o. tó sì tún gbẹ̀kọ́. ẹ ò kọ́ fẹ́lẹ́fẹ́lẹ́ láyé. fẹ́lẹ́fẹ́lẹ́ láyé. ilé ayé yìí fẹ́lẹ́ o. nígbà tí Túnjí tó bí ọdún méje lẹ́nu iṣẹ́ yìí. ilé ayé yìí ó fẹ́lẹ́ o. fẹ́lẹ́fẹ́lẹ́ láyé. ó mà báwọn òbí rẹ̀ sọ̀rọ̀. èyí fẹ́lẹ́ o. fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà o. ilé ayé
òbí ẹ̀ sọ̀rọ̀. ayé yìí fẹ́lẹ́. ẹ wá kálẹ̀ wá lọ bá ń bọ̀gá mi. fẹ́lẹ́ láyé ìgbà o. ẹ bá ń gbà yé. ilé ayé. mi náà ti gbìyànjú lọ. kí n sì já ajé lọ bíntì ẹ̀rí tọ́rọ́ kọ́bọ̀ tẹ́yìn náà ti ẹ̀ bá ń fowó kọ́. ayé yìí. kémi náà ti ẹ̀ fi bẹ̀rẹ̀ òkòwò tèmi. fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé ìgbà. èyí náà mọ̀ pé n bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ igi títà. ó fẹ́lẹ́ o. ó ti ẹ̀ kọ́gọ̀ kówó kan tó ṣe tó kúnwọ́ dáadáa. yóò tiẹ̀ ti fi kékeré bẹ̀rẹ̀. ẹgbẹ̀rún lẹ́gbẹ̀rún owó náà ló gbọ́dọ̀ kó lọ́wọ́. J17 alápò méjì. àwọn òbí Túnjí má bá Túnjí lọ. At optimistgist.com. wọ́n bọ̀gá Túnjí sọ̀rọ̀. fẹ́lẹ́ fẹ́lẹ́ la. ọ̀gá Túnjí ní kí wọ́n fún òun lóṣù bíi 4 àbí 6. ìfẹ́lẹ́ o. kóun ó fi rọ̀rọ̀ náà dáadáa. ìgbà o. ilé ayé. kí wọ́n á ní Túnjí fẹ́ ṣe. fẹ́lẹ́ o. wọ́n mọ̀ gbà fọ́lọ́ ní. fẹ́lẹ́ láyé. nígbà tó tó bí oṣù 4. èyí fẹ́lẹ́ o. fúnra ọ̀gá Túnjí ló lọ ń yọ̀ǹda. ilé ayé. pé àmọ́ òun fẹ́ràn Túnjí. ẹni ọ̀rẹ́ dà kó má ṣe bí. òun ò fẹ́ kó lọ jìnnà. ní abínibí ń dání. ìwọ̀n owó tó bá rí. fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà o. òun gan fẹ́ ṣe sí gẹ́gẹ́ bí òbí fún un. ó fẹ́lẹ́ o. òun gan lè máa kọjá fún un kó máa tà á iye tó bá rí lérè kó máa jẹ ti Túnjí kó sì máa dójú lówó owó tóun padà fún un. fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà o. ilé ayé yìí ó fẹ́lẹ́ o. láàrin bí oṣù 6. Túnjí takọ́sọ́. ìfẹ́lẹ́ o. ó ṣègbìyànjú lọ gẹ́gẹ́ bí ọmọkùnrin. fẹ́lẹ́ láyé gbà o. ilé ayé yìí ó fẹ́lẹ́ o. bó bá ń pa. ìwọ̀n tọ́rọ́kọ́bọ̀ tó rí. bá ó kú lẹ́sẹ̀. àti táwọn òbí rẹ̀ rí fún un. aráyé o. ayé lè. Túnjí ó kó pọ̀ mọ́ra wọn. ádámọ̀ burú jù. báyìí ló sì bẹ̀rẹ̀ òkòwò rẹ̀. níbo ló bá. ó ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. tó ń bá ayé aláyé jẹ́ kiri. lẹ́yìn ìgbà tó gbòmìnira lọ́dọ̀ ọ̀gá rẹ̀. ló yẹ kó jẹ́. ọ̀gá rẹ̀ ṣe gẹ́gẹ́ bí àdéhùn rẹ̀. ayé. òun náà ń jọjà fún Túnjí. fẹ́lẹ́ láyé gbà o. ẹ̀bí mi pé sínú ìṣọ̀kan náà wọ́n jọ wà ní. ilé ayé yìí ó fẹ́lẹ́ o. fẹ́lẹ́ fẹ́. ẹ mọ̀ pé inú ògbàlà yìí ò gbà. ilé ayé. yàrá rébété sì gba 20 boys tí wọ́n bá nífẹ̀ẹ́ ara wọn. fẹ́lẹ́ láyé gbà o. ilé. ọjọ́jà ńlá ọjà tó gbòòrò. ń bá dárúkọ ọjọ́ ọ̀hún àwọn èèyàn ò ti mọ ẹni tí mò ń sọ yìí. ilé ayé yìí fẹ́lẹ́ o. inú ọjà kan náà lòun àtọ̀gá rẹ̀ ti wá ń tajà. ilé. àmọ́ sọ wọn ò sún mọ́ra wọn o. Túnjí sì ń ṣe gẹ́gẹ́ bọ́gá rẹ̀ ó ń ṣe gẹ́gẹ́ bí ọ̀gá fún un. kò fojú kéré ọ̀gá rẹ̀. ọdún kìíní àlọ́. ilé ayé lè. kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ Túnjí náà ń ta sọ̀tún ń ta sósì. ilé ayé asán ni. nígbà ó tọ́dún kejì ọdún kẹta. ilé ni. Túnjí náà fẹ́ yàwó nídìí iṣẹ́ yìí. ẹ láyé gbà. Ọlọ́run bá mi ti ń jẹ́ kọ́wọ́ rẹ̀ ojú sówó wẹ́rẹ́wẹ́rẹ́. pa ẹni. ẹ̀wọ̀ ohun ọ̀rọ̀ jọ́mọ́sọ lókun tí ń bá ní bíjò ṣe gùn tó ni wọ́n ṣe máa pa á. ayé ẹ̀rọ. àbí ni wọ́n ṣe dáná sun. kò sóhun tá a. èèyàn ò dáná sunlé. tí ń bá ní ti bí ọ̀rọ̀ Túnjí ṣe rí ni wọ́n ṣe máa mú ní wúlẹ̀wúlẹ̀. jẹ́ ká rọra láyé. ilẹ̀ oṣù ilẹ̀ ò mọ̀ ètò míì sì ń bọ̀ tí ó padà gorí ẹ̀rọ agbágbé yìí. ilé ayé yìí fẹ́lẹ́ o. bí ọdún 5 tí Túnjí bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. ìgbà o. ilé ayé yìí ìgbà tó tó bí ọdún kẹta. fẹ́lẹ́. ìṣẹ̀lẹ̀ àbàmì kan ṣẹlẹ̀. ilé ayé yìí. Túnjí lọ sí ìrìn àjò. fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé ìgbà o. ilé ayé yìí ó fẹ́lẹ́ o. ìrìn àjò tó lọ ó lọ kọjá wá ni. ìrìn àjò yìí ló wà. ìnìpé dún kololo. ẹni a ní kó fẹ́ ní lójú. ata ló fi. ìgbà tí Túnjí yóò gbé pè náà. ẹni a ní kó. ó jà wọn ará àánú sọ rẹ̀. ẹ̀gún ìyẹn ibi tó ti ń tajà. sọ̀wọ́. ẹni àbá. ìkà ló. Ọlọ́run bá mi ó wọlá wákàtí. Ọlọ́run
wọlé àkókò ara ò yìí fẹ́ kíkẹ́. ọlọ́run wọlé ọjọ́ òní Fẹ́lẹ́. òní lọ́jọ́ kejìlélógún oṣù kejì nínú ọdún 2022 ọjọ́ tó lápẹẹrẹ ní Èyí fẹ́lẹ́ o. ìpè ìbànújẹ́ ìpè ìnira ọlọ́run bá mi ò ní jẹ́ kẹ́nìkọ̀ọ̀kan ó gbà ó. Ó fẹ́lẹ́ o. Fẹ́lẹ́ fẹ́lẹ́. ìgbà tó gbá pé yìí Bó bá ń pa, bó bá ń kú lẹ́sẹ̀, lọ́mọ aráyé o. Ayé lè ìyàwó rẹ̀ tó fi sílé àmọ́ burú jù o. ìyàwó ẹ̀ ló sàwọn ẹ̀sán ráńpẹ́ Lẹ́sì o. Tó ń bá ọmọ méjì péré náà ló sì ti bí fún un. ṣèbọ̀ ọmọ ọlọ́run ló yẹ kó ìyàwó ẹ̀ lọ́jọ́ náà ní pé tí ẹ̀yìn ọ̀la. Ayé tomijé fẹ́lẹ́ láyé gbà o. ni wọ́n ṣe ń sọ̀rọ̀ fún Túnjí lórí aago ara Túnjí ò balẹ̀ mọ́ Yóò fẹ́lẹ́ o. Fẹ́lẹ́ fẹ́lẹ́. ọjà tó lọ rà Ilé kò tí ì yanjú ẹ̀ láyanjú délé fẹ́lẹ́ o. Túnjí takọ́sọ́ Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé. ó gbéra ó padà sílé Yóò fẹ́lẹ́ o. Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé. Ilé ayé. àwọn èèyàn sá ń rọ̀ wọ́n rọ̀ sọ̀tún wọ́n rọ̀ sósì Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé gbà o. ó sọkàn ọmọkùnrin náà ní Ilé ayé yìí ó fẹ́. ẹ wò ó kí n má bọ́rọ̀ lówó ná. ọmọ ọdún mẹ́ta àti ọmọ ọdún kan ọ̀yìn ọmọ ọdún kan àbọ̀ Ilé àti ọmọ ọdún mẹ́ta èlé ẹ̀. iná ọmọbìnrin yìí dà sí Túnjí ní agbada. Ilé ayé asán ni. Àmọ́wọ́ bàbí lẹ́ni. Fẹ́lẹ́ Túnjí sàn bá fà á lọ́tún bá ta lọ́sì. ọmọ ìyá. wọ́n ń tọ́jú àwọn ọmọ ìwẹ́rẹ́wẹ́rẹ́ Ẹni pẹ̀lú sí òòjọ́ rẹ̀ náà ní alágbára ayé ẹ̀ rọra. kẹ́rẹ́kẹ́rẹ́ Kò sóhun tá a máa mú lọ sọ́. àwọn òbí Túnjí ń bá Túnjí tọ́jú ọmọ ẹ̀. Rọra jayé. Túnjí bá ti fẹ́ lọ sírìn àjò yóò kó àwọn ọmọ yìí lọ sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Ẹ jẹ́ ká rọra láyé. àmọ́ Túnjí náà ti wá dé èèyàn ń di iṣẹ́ yìí o. Ilé ayé yìí fẹ́lẹ́ o. Túnjí ti ń lo mọ́tò ayọ́kẹ́lẹ́. Fẹ́lẹ́ láyé ìgbà o. ọlọ́ọ̀bá mi sì ti kọ́lé fún Túnjí nídìí iṣẹ́ yìí. Yóò fẹ́lẹ́ o. àmọ́ tí wàá ń kọ́ Túnjí lóminú. Ayé ilé ayé ó ń gbìyànjú àti fẹ́yàwó mi. fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé ìgbà o. ẹ mọ̀ pé wọ́n nílùú tí ò bá ló lórí. Yóò fẹ́lẹ́ o. àbùkù ni ó máa kàn wọ́n bẹ́ẹ̀. Túnjí náà ń wò ó pé òun náà ti gbìyànjú kò ń la yá ń lè. Ẹni a ní kó fẹ́ ní lójú. àmọ́ gbogbo àwọn tó ń rí Alágbára ayé ẹ̀ rọra. gbogbo àwọn tó ń là yí pé kò ń tiẹ̀ fi ṣe ìyàwó sílé. Ẹ jẹ́ ká rọra jà. gbogbo wọn ó wò wọ́n gẹ́gẹ́ bí ìgbà tó ṣe pé ìfẹ́ owó tí wọ́n rí lọ́wọ́ òun ni wọ́n ní. Ẹ jẹ́ ká rọra láyé. wọ́n bá tọ́jú ọmọ rẹ̀ bó ṣe fẹ́ àti bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ayé yìí fẹ́lẹ́ o. ó sì ń wẹ̀ tí ó fẹ́ pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Ilé ayé yìí ó fẹ́lẹ́ o. ọ̀rọ̀ yìí ló wá ń kan Túnjí lóminú. Láyé ilé ayé Túnjí wá pè mí. fẹ́lẹ́ o. wọ́n yànnà náà ọ̀rọ̀ yìí fún mi. Ìgbà o. Ilé ayé yìí ó. ó ní kí gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi káàkiri àgbáláyé. kẹ́ ẹ gbọ́ onímọ̀ràn. kóun ó wá mọ̀ níyàwó ni. òun sì nífẹ̀ẹ́ àwọn ọmọ òun ṣé kóun ó wá káwọn ọmọ òun lọ fáwọn òbí òun ni àwọn òbí náà sì ti dàgbà o. Ìsẹ́nu ẹni àbí kóun ó sì tún wá ní sùúrù. àmọ́ kóun tó sọ jáde. sọ́wọ́. òun ti gbìyànjú obìnrin sọ́tún sósì ó ti ń lọ bí obìnrin méje. Ìkà ló ń ṣe é fún ni. ìmíì táwọn tiẹ̀ ti ṣe débi pé kókó délé kókó wálé òun ní sàn-án. Ẹbí kékeré o. àmọ́ àwọn ọmọbìnrin yìí wọn nífẹ̀ẹ́ àwọn ọmọ òun. Fẹ́lẹ́ láyé. ìmọ̀ràn ló wá fẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi o. Fẹ́lẹ́ pé kí ni kóun ó ṣe. ilé ṣé kóun ó wulẹ̀ farabalẹ̀ kóun ó mọ tó àwọn ọmọ òun ni. fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé. Ilé ayé yìí fẹ́lẹ́ o. Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé. tó ń títí dé ìkórìtà kò yé mọ́. Ilé ayé ni ló ṣe
sì wá ní kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ àwọn yẹn ọmọ ẹ̀yin tẹ́ ń gbọ́ yẹn lágbàáyé kẹ́gbọ́n onímọ̀ràn. yàrá wa máa ṣe lọ. ọ̀rọ̀ tẹnìkan nù. bá jẹ́ ká ló mọ̀. ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ketekete. yàrá wa máa. níkànnì Cream Radio TV. bẹ́lẹ́bẹ́lẹ́. mo kí yín mo yìn yín. ìgbà bẹ́lẹ́. mo tún lò yín lọ́gọ̀ ẹnu. wọ́n bá ń pín káàkiri. bẹ́lẹ́ o. yálẹ̀ yín náà fẹ́ gbà tún jí nímọ̀ràn. ilé ayé. fẹ́ dá sí tòun. bẹ́lẹ́ o. ẹ lè pè mí sórí nọ́mbà yìí. bẹ́lẹ́ láyé. 070 ilé 54 bẹ́lẹ́. 86 60 bẹ́lẹ́ láyé ìgbà. 96. lẹ́ẹ̀kan sí 070 bẹ́lẹ́. 54 86 60 96. ẹ lè whatsapp mi lórí nọ́mbà náà. ẹ bá ń fún tún jí nímọ̀ràn. ẹ lè dá sí tòun bẹ́ẹ̀. ẹ sì fẹ́ bí mi náà sọ̀rọ̀ nísàn-án ni. pè mí sórí nọ́mbà náà. ẹ jẹ́ máa fèyí ṣe lọ lórí ètò lónìí. oníkálukú pẹ̀lú. lórúkọ ọlọ́wọ́ bọ́tì mi tó ń jẹ máa láǹfààní àti máa gbọ́ mi kékeré. mr ọlálágbára náà ní ìraná mú o. ni ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín náà ni. Moshood Ibrahim ló kọ mi. pìrìsẹ̀ntà láyé mọ̀ mí sí. ẹ ń lọ lónìí tún padà ń jọ́ méjì. mo kí Mr Fortune. ìyín dùn òré ń bẹ̀. àní lọ nílò ẹja tó lọ dí òdé sálẹ̀ ebú. àní lọ nílò akàn tó lọ dí òdé sálẹ̀ odò. àwa láàmú wá. ẹ̀yin náà láò sì máa bá ọ. a ò ní dolódì lẹ́yìn ara wa. ọ̀yin tẹ̀ ń sòjòjò yálà nílé ni àbílẹ̀ ìwòsàn. ọlọ́run bá mi ò bá mi bùtùrà sí yín la o. ọlọ́run ò sì ní ṣàìsàn sẹ́nì kọ̀ọ̀kan wà láà. láti ọjọ́ mẹ́jọ tá a tún máa pàdé. àpẹkọ tó jẹun. Moshood Ibrahim ló kọ mi lẹ́ẹ̀kan sí i. yóní pìrìsẹ̀ntà láyé mọ̀ mí sí. lórí bá gbẹ́. ẹ lè pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àbí kẹ́ ẹ whatsapp mi lórí 070 54 86 60 96. eré àtayọ̀ la fi pàdé. ìgbésí ayé wa yóò ládùn yóò sì lóyún o. ó dàbọ̀. kò má yàtọ̀ ń gbọ́ yẹn.